Ajana kusubu kole jide Ijo dake mini mini njo erin lo Bobo omo bibi le yoba Ako ashe ide oba wa shon Odo mo shon to waja la ye Ajagon tade Oba jima oye wuri kese ode roru Oba ilo odo mo shon tore wale asha ibatiku Kade la e fanda ni bibele a yi oma ede ni Bosi rikakbe le a ye to Ojo ojo kan le da si mi ajaja ti gbogbo papata me npin alaborun ni ti gbese iku fo ma adam iku alumuntu lolu si gbese emi bojo ba pe ogba bi ku ba ti de ko saro jare pe ki ko du ona ki n pare n te mo dawole ato ma lo nkan loro olujise agbe mi tada ni waye ma ran so me da lori erupe oba ajimo ladun ni oye wu mi Son atagun dade keta Iku lora koto di pomu baba lo Odu meji di la dota Ti baba lo lori akbiri Ti tabe mi kukuru ko Koto di pe baba da shorokun Odu marun de logoron Lolo lori li ala ye poro ngodo Ki koto wipe o ya ki baba o meka lo Ojo keji la osu keji la Odu 2021 ni son dake Son ajagun dade keta Oko la ro nke wa sheri riki ya oma Ojo keta di lodun Inu osu karun Odu 1926 Ni son ijefa Oba belo afolabi oye wumi Biji me lado ni ni son to sheshe waja oba gidi Ajagun dade keta lodun doro la jile te lori oba Ojo kerin di lodun osu kewa Odu 1943 Logori te awon baba re Asiko omo Selia ilu Odomo soro ju tun ba tun se gbogbo ikun le patanke bi ikun laye oni dube eye ke bi eye lasiko la nku omo de bi yen gbogbo mi niyan pata lo nfun bi eniyan ai ma yo mi legbe idagba soke lo bara Odomo so ma jilede laye baba Adekunle lasiko ba ji ma jagun gbade keta ajoje ole edo bi ka fodo kodu Asiko ije oba omo Selia loro hun de je mi mojuto laye oko laro nke ilo si waju ba won ni bi ti won gbe je katan ti won to mu ko yan gan awon ma go yan fowo ba mi epo ogo ni n ba oja o lo tanu bo se bi boyere la jagun dade n ba o se ibaru oma bukoja asiko ti e lara awon itesi waju to ba won lajilede ni dasile ijoba ibile merin Ti won fi kun eyo kan tapapo gbogbo ogbomoso wa lojo si ogbomoso north ogbomoso south orire ati joba ibile ti nje suru lere atogo oluwa igbiyanju oba ajimoso won ogbomoso wa ya mi ka jaye o to fun bi joba ibile ti nbe logbomoso se ti marun nile oma fukoja Asiko oba rere to waye wa pituri biribi ni dasile ladoke Akintola University of Technology igbiyanju oba asohun ajagun dade keta ni se nkan kan ko kawe fe ni oba fe mo tun to ba gidi pa idasile ile iwe gbogbo ni se Federal Polytechnic Ayede ipa to ba ji mo konu dasile re okere rara Bo ti ko pa gidi lori didasile Federal Government College ni nbe logbomoso nanu oro asoje nu lo dede bo liko ipa to konu bi o ti da NTA ogbomoso sile okere aimaye lawon ileiwe alakobere to ba jimo sapa lori idasile won akase bo je ka so nipa girama aimaye si lawon igbedide ohun to le mu koro aje gbogbo ilu ogbomoso oru gogo To ba je ka so nipa oba ajimo ajagun dade keta oba ta fi toro oba lawujo ni ki so ba ja tu ere to gbele aye olubi ko gbagba kuda lawon eyan si mo ba pataki ohun si ohun to gbele aye se la wa nroyin ka to rerin odigbo ka to ri efo ododan ka to ro ba bi ajimo ladun ni oye wu mi ajagun dade keta o tun dibo luwo baba fe Iku ti maki kanjo oba lo ile yoba eku idaru oba pataki ohun se ogbomoso eku idaru oba gidi eyin lo ma jo pake ni maja iya ibaruku won lawon mekun sun baba ibaruku won lawon ma weda iku doro iku lo se yoba ni nkan
jima jagun gbadde keta ti lo oni ka won mo ma lo yoku lo aso lo tan le njo si ni baba yin dawo bora gbogbo omo to fi momo omo so won odo mo so ajagun gbadde keta eyin lo mo ibaru omo abofale nwaju abofale leyin ni won ki odo mo so laji lete omo ajagun titi faporo so ja ajagun ibaru omo odo lu perin gbogbo mo so ogbo mo jogun ibaru omo odo lu jape Ogboma so ogboma jogun otin ibaru ti mo fa o peje sohun ajagun gbadde keta ti waye o ti lo osi ibaru ti mo fa o pefa arin ibaru ti mo fa o si perin de logun ikini ikeji keta iperin ogun lo ba jimo ladun ni oye wu mi to je to peju lori apere ko to re wale asalaye oluwa o te baba sa fefe re itan o le dagbe ise takun takun ta jagun gbadde keta se ko to ti poja wale larugbo ni lomi de ni takotabo gbogbo omo bibi ilu odo mo so se lede leyin oba lara awon eyan ku to jomo odo mo so to se daro oso oba ajimoye wumi ni gomina ipinle oyo tele otunba christopher adebayo alao akala o yato governor o ki gbogbo omo ilu odo mo so fun riroju alakoso idagbasoke odo atere idaraya lorilede wa Sunday dare omo won lajilete lo je ati senator abdul fatai buhari kiki ni won ki gbogbo omo alade fukun to ma ko ni oba gidi lo rasak igbade geshin atako ni okunrin omo oba do to ye ladi lara omo bibi ogbo mo so ti a se daro leyin oba ni apapo gbogbo omo ipinle oyo ni won kan sara sajagun gbadde keta oba iyi to waja Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjiníà Olúṣeyí Abiodun Mákindé, ẹkún aráfẹ́ràkú sọ̀hún ògbómọ̀ṣọ́, ọba Jimá akọni gidi tí kú ti mú lọ, olè olè ìjàgbá ó mẹ́ṣe ni lójú fìrí, ẹja fùú ni kú mú sọ̀hún lè wàlẹ̀ àṣà, lẹ́yìn àìsàn ráńpẹ́, bí kú bá fẹ́ gbowó tó bá fẹ́ jẹran lórí ọba Jimá, àbára gbogbo lọ́jọ́ fún. Pé kó jẹ́ kọ́kọ́ lárónkẹ́ ó tún pẹ́ sí i lórí ọba, ikú tí kìí gbowó tí kìí gbòbí. Tó ṣe pé lọ́gán tí gbogbo àsìkò ẹ̀dá bá tó títú ní ìtú okùn ẹ̀mí lọ́rùn ènìyàn. Ọba alayé ní sọ̀hún, ó ní ohun tó ṣokùnfà orúkọ ọ̀hún tó dìna gíjẹ gbogbo ọba lájílété. Ìbàrú tí wọ́n ń kára ògbómọ̀ṣọ́ lásán kọ́, etí ọjọ́ ni ẹ tẹ́, ikú ọba Jimá ló fẹ́ kákọrin ewì rántí ìtàn kíbi, kíkó wọ́n mọ́ bá wa ká lọ. Ìtàn ìyanu lọ̀rọ̀ ọ̀hún jẹ́ tẹ́ bá ń jọ pé ìbàrú ọmọ gbogbo jà. Láyé ìjọ́sí, akọni ọdẹ ìbàrùbá ló sọdẹ dé rẹsà, ọdẹ apẹrin tó gbowó gidi ní í ṣe. Ìrẹsà ọ̀hún ló ti fojú kán ní obìnrin arẹwà tárẹsà bí nínú. Kò pẹ́ kò jìnà, ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ láàrin ara wọn, fún wọn bá di tọkọtaya. Igbó ìgbàlẹ̀ ni tọkọtaya wọn lọ tẹ̀lú sí. Ayáfinú ṣoyún, ó fi bímọkùnrin tádání wáyé ló máa forúkọ ṣọ̀hún lélẹ̀. Ǹjẹ́ kí ó wá ṣayẹyẹ ìkómọ nínú ìrẹsà? Ìṣẹ̀ ń tayé ọmọ abàmì ọ̀hún. Lárẹ̀ sáránṣẹ́ kó ń fá sí. Ṣáájú ọjọ́ tí wọ́n máa ṣèwúre ọmọ tuntun. Ìwù àjà tí wọ́n gbé fàjẹlẹ̀. Ìwòrì méjì lòdù tí fámú wá. Ifá ní akọni ọmọlẹ́bí tó máa lágbára bíi kàásì nǹkan. Òkìkí ọmọ ọ̀hún yóò bù yàrí tayọ arẹsà àti gbogbo ìjòyè ìlú pátá. Ìṣẹ́gun ọ̀tá tó máa ní ló ń fẹ́ rírú ẹbọ. Arẹsà mí kalẹ̀ fún fáémà. Ọjọ́ ìwúre ọmọ pé arẹsà gbégbìmọ̀ dìde lọ sí gbódàlẹ̀. Níbi tákọ ní ọdẹ ìbàrùbá àtọ́mọ arẹsà tẹ̀dó sí. Káwa ó máa ṣe ẹ̀yìn ẹ máa ṣọ̀hún. Lárẹsà wí fún gbìmọ̀ pé kí wọ́n sọ fún bàbá àti iye ọmọ tuntun ìkókó. Forúkọ ṣọ̀hún ṣe dàpèjẹ́ fọmọ ọ̀hún nù. Ogunlọ́lá ni wọ́n tún fi lé e. Ṣọ̀hún Ogunlọ́lá kò torí ẹlẹ́mọ̀ṣọ́. Apàtàkì jẹ ẹ̀dá ló jẹ́ láéláé lorúkọ ṣọ̀hún nínú ìtàn. Ògbómọ̀ṣọ́, ìlú Ládọ̀kẹ́ Akíntọ́lá, ìlú Solomonike, ìlú Akọni Gbáàni, ìlú Benjamin Adesanya, Májà Adékúnlé, ìlú Sunday Adéwúsì, ẹkú ìdárò ọba pàtàkì tó dákẹ́ láyé, ìlú Alápò méjì, Ajífọlájí Fáúlà, Náìsì ọba akọrin tó ríṣe lógo, ìlú Mustapha Bakri, òtòlò tó jẹ́lẹ́rẹ́ tíátà táàmọ̀ yíkáyíká, ẹkú ìdárò ọba Ajímọ̀, ajagun gbadde kẹta tó jolóògbé, ọbẹ̀ pupa rodorodo lọmọ òjò máa ń fọwọ́ olójú bọ̀.
Kuliwu ala o meta fo ba jima so un ajagunta de keta ilana musulumi to je ni e fi se jinisa fo ba jima to dolo de la jilete eyin o le rin kori omo mi oluwa fo ba ni ya fi gbogbo asise fun gba to lo laye ko ba ni fi baba de kun le sinu oda le janna ikani wa ni e ti lo mo damu ewi to je ti ngbese oruko ikani ohun Adejari Olaire waju Adepoju ni ani be se n ba wa subscribe we te jo n ba wa share hun iwori nla lo je gbogbo awon atejise te fi n sowo sakata wa aki yen pata pe esun gan ni koni suwa koni rewa lola wa idu loke aki ise mo se n ba bi yin le re pe tani forin ewi daru oba jimo yewu mi ajagun dade keta to dolo de kile ba wiri Adejari omo Olaire waju Adepoju ni labe itosona Adewale ni mo tin se bebe emi ni Sola omo kan mo tin korin ewi to yayi